Orukale kunre orukale ala ti sura deje adibalo soro islam ni islam ni on ta gbo ninu itan eyin ati orukale ni pe eyin le ko oruka gawa ti orin bawo le se pade ni ajo yin bawo le se bere in ajo wa ba to di to pe 11 years ni olohun ti wa ni ta gbe se oyin amle ni so n ta se pade ni yen ibele ti pade so wa bayin pou be ko si orin ni o ngba yen a ma nse moludi kaakiri kaakiri so ibi ti mo ti gbe lo se sikiri ni moludi lo ti wa okay won fe korin bismillah o de bere o de gbe no compound wa no compound ni tem ba tin lo si any play kon ma mu dani so o sanwo pe eyan fe ko se o ti o sanwo but o wa fun re pe o wa fun re fe ko si orin se emi na wo pe a ti ba se run ti ba se ti ba je o ge ti ba ko lorin ouna ma wulu odun mi lo wa lodo yin o lo 19 years lodo mi 19 years gbogbo 19 years yen ti ba gba yen pe fun 19 years odun 19 ben o ma ni yan me ni dada ah mo mo ti le ti yan wo ni ruka ah iyan ti ruka je lati le e wo tori olodun e ma binu e ma pa mi lekun e olodun ni pa lekun o ti sele na ajo ni ma fi ran won ruka iyan to je lati le eyan to ni ife enu ni o de lawo for everybody o de jo mo ko to teri ba fun mi for fa si waju e o teri ba o ma teri ba fun mi so ti alaja ruka igba to wa laye awon kan wo ni e ti jeren bayi ah ko te se ka igba to wa laye ko se ka first aji mi ti mo ko lo gbara mo ka ruka lo ran mi lo si mo ka odun ni that was 2007 last moment ti ruka igba o le gba so last and then kinu an ko to so fun yin je emi o si ni mo travel okay mo lo si kaula okay ruka no ran mi lo si kaula so igba yen la mi si ra wa araye soro igba ja gbo ni paku won ah ba lo se ri lara yin olodun ma pa laanu wa o igba ti mo gbo npa oku ruka ah for good o se lati to ruka ti ko de se yin mi gbadun ara mi rara baba ruka ti lo bẹẹni ọlọrun ò lọ ayé ò lọ olórin islam ni bẹẹni àwọn olórin ẹgbẹ yín kí lè fẹ sọ fún wọn lórí ikú ruka ni ṣe rí àwọn olórin ẹgbẹ mi n tó dájú bẹẹ ni pé ṣe rí kéèyàn jẹ aláàánú ẹdá ẹni tó bá lawọ mi ò fẹ rẹ ẹni tó lawọ tó ruka mi ò pàdé ẹni tó lawọ tó ruka dìsín gbogbo àwọn olórin muslim to lawo to de to ni teri ba mi fe ri en to ni to ruka aba ninu egbe yin o ti pese yele isma wa isma ga mi jilo wa leko abi o so be abi be lo eri o so be abi be lo eri o so be e o ki le fe so fun mi egbe yin papa pe a n yapa lori ikuruka yin e se ri n temi ko fe so fa awon egbe wa to n korin kọ ma ṣe ni ẹlẹ́yàmẹ́yà kọ ma ya pa ká wa unite ká wa lọ ká wa ní ẹ̀kọ́ ṣoṣo orúkọ ẹlẹ́kànṣà alhaji suraji deen olajide alibalogun ọ̀gá ruka yat gawat.